good. Sir? How far? Anyway, that was it. Àwọn obìnrin jẹ́ wọn wá dáná báyìí. Ẹjọ́. Àfihànlẹ̀ bàbá wọn ni. Ẹ mọ̀ bọ̀. Sẹ́yìn obìnrin, àwa dáná lọ́wọ́ àwọn ọkùnrin Nàìjíríà báyìí. Ṣé àwọn obìnrin ṣe ayé wa ni? Kí ló dé? Kí ló rúkọ ọkọ rẹ? Akéré. Àṣìṣe Akéré. Iṣẹ́ kí ló ṣe? Ó ń gọ̀kadà. Kí ló ṣe tó fi nẹ̀ tó báyìí? I don't understand. Oh, sí ilé ẹ̀mọ́ gan. Ìgbà tó ló fẹ́ mọ́? Ìn ló wá wá báyìí báyìí. Níbo ló ti wá báyìí? Níbi tó ti padà ló ti wá báyìí? Ló nẹ̀ tó báyìí? Wọ́n ló tún dáná sí wọn. Ọlọ́run o. Ó tún dáná sí wọn. Chátà ó rí bíi ni. Tó lọ dáná sí wọn báyìí. Ló ti wá sí wọn báyìí. Kí ló kọ̀ rẹ? Àmì ló yá ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ gan. Ọmọ Nàìjíríà fẹ́ gbọ́. Ọrùn rẹ ò straight mọ́. Ọ̀ya ṣàlàyé. Ìjáhùn ló lé mi bọ́ta, ó dẹ̀ fi ọmọ rẹ̀. Ó ní kó kálukú máa lọ lọ rẹ̀. Ó sàdí lánàá, à ń tajà ní bus stop lọ́wọ́. Mi wá mẹ́tọ́ lọ, ó jọ pé mo wà títí. Bó ṣe já mi, mo wá sáré sá lọ sí mọ́ọ̀sì. Ó ṣe já mi sí òòrùn, ó ṣàna mi títì. Àwọn èèyàn tún gbà mí lẹ̀ kódà. Bó ṣe wọ́ mi lọ lé mi kó bó ti gbómi gbóná kaná. Bó ṣe délé báyìí,
Stop now, okay. Oh, you cook for fun anyway, what you bear? Kill up, what you quit? Akere, Kinney. Akere, Laye. Laye, Akere. Hey, yeah. So I say goodbye to you alone. Okay, so I did not. Olorun ma yojuka. Baba, omo yin ni bo le se wa yi omo yin te da bayi e po lo n ba yin se ti awon ara adugo ti won wa pe pe bi won teku e sire o daru gba le bibi ti e ba won lo pa la mo la pa awon teku won ti ba ku o wa ni won awon pa sa fe lo je ni o wa ni je o tun wa de mo le ti ko ti fi e de ko ta fu wa de mo le o de mo le ni o fe ko kunu le ni o de mo le ni o de mo le ni okay o ya baba bo le se wo omo yin to fi ko so wo ru eyan bayi iya re to ku iya re ti ku bayi ni iya mo okay iya re to ku na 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 ko si iya re lodo iya to bi o si lodo mi ngba to ba wa mama si sa re gba e to fe fe yi bo ni iya re mo ne keke to ko to fe ko pa to fe te mo le te mo ne te se mo I'm going to go to the police station. I don't know what to do. Omo lomo iba ti jona ku abo dupe fọlọrun ah police station ten lo sin a jọ lo ni agidifo ma represented ile se olopa ni jacket jado agbaye ni Nigeria awon na tin go bayi e wo obirin yen ni o suba dupe awon olopa ti ba toju okunrin yen sodo a wa follow case yen ti won fi lo ti won fi ma fi ìdérí ọtí wọn ìwà fún lágbòdì gbàgbàrà ọlọrun. Ẹyẹ yẹn kò tí ì sọ ó tún kù kan o. Àní sáwọn ọkùnrin àwọn obìnrin tí ẹ dáràn ni. Ẹ fẹ̀rẹ̀ wàdà.